Africa Content TV. Presidency. National anthem. Shall we please rise for the national anthem? Ìlú tó létò láti jọba àwọn ìṣèyí mákindé yìí táyé lẹ́nu kọ́rẹ́nsì àti ti fètò tuntun sí. Ẹni tó ṣe lè dé bẹ́ni lárí, ó jẹ́ gbẹ̀rún èèyàn. Àkànbí Núré ni ọmọlé bá. Àwọn ọlọ́wọ́ níjèrè. Bí ẹ bá jẹ́ gbajúmọ̀ nígbàdàn yìí. Tó bá jẹ́ lẹ́yìn bí ò bá sí bí lẹ́yìn. Àárín mọ́nítà àwọn òsì sí wọn.
níṣẹ́ ló ń bọ̀ lẹ́yìn ẹ̀rí. Wọ́n ní kí n jí gbogbo lọ́balọ́ba o. Látọ̀rí alábọ̀, ọba Bọ̀lán, ọba David, Oyèdìran. Àti bàbá ìyàtì ọ̀bẹ̀ yan, ọba ọmọ ìjàmú Kẹ́hìnà. Alájọ̀bẹ̀ ọ̀bẹ̀ yan, ọba Samuel Odúrìdé. Atẹnuṣẹ́gun, ọba Isiaka Tẹ̀lá títí lẹ́yìn. Orímìlégè, ọba Fọ́gáàdé, Alẹ́lẹ́, láìlẹ́ dúkọ́ ẹ̀sìn ìtọ́jọba. Àtọ̀bà kábíyèsí ní sàálàwò, ọmọ Oyèdìran. Gúdúgbù ìlú Ọ̀yọ́, onígúdúgbù. Adolódù, ọmọ tó ń gbòdù, ọba Lámì, Adégbòye kú kálẹ̀ mú kí tóbútóbú. Aláfẹ́ Fara, ọba Tìjání, ajé ìgbémi kú kálẹ̀. Adónídọ́dọ́, ọmọ Yẹlẹ́kẹ́ Yusuf, Atọ́ba Sam, Lamidi, Jimoh, Sam, ọmọ yẹn pẹ́yà. Adalagbọ́, alágbó ọjà, ọba Gọjà láì, ọba Gani ọmọ Búsàrí, agbágbé ọmọ yọ, ọba Símíyù ní ọmọ Jímọ̀, alákèétọ́ mi kú kalẹ̀, Jímọ̀, ọba Yéléyé, ọba Eléko Ìrèké, ọba Ifẹ̀, Oyèkọ̀mí kú kalẹ̀, Ataláàfin, gbogbo yìí. Ẹgbẹ́ ní kábíyèsí. Àlàáfíà wà lé. Kábíyèsí àlàṣẹ yìí. Ìṣẹ́ ọmọdé ọmọ rẹ̀ lóbi mọ́tọ́. Wọ́n kí gbogbo àwọn èèyàn ńláńlá nínú ìjọba táwà yìí. Látọ̀rí Músíbáhùn. Ọmọ Babátúndé Músíbáhùn ní Prọfẹ́sọ̀. SSC pẹ̀lú Head of Service. Mrs. Olúbùnmi Òní. Àti Deputy Chief of Staff. Ọ̀rọ̀ ọdún bíbí ire o bíbí ire. Ẹni bíbí ire máa wù. Ó lọ gbọmọ bí ibi ire. Bíbí ire pé méjì Ìbàdàn. Báyọ̀ ló kọ́ fẹ́ǹsì ní ọ̀pọ̀ ní bíbí ire. Ọ̀rọ̀ ọmọdé Bọ́lájì ó. Lọ́wọ́ ìjọba kan ló ká lómi. Òwe kí Ṣẹ́wọ́n Adán. Ọmọ sọ̀dọ̀ àwọn tèmi báyọ̀ ló kọ́ fẹ́ǹsì ní sọ̀dọ̀. Rámọ́tọ́kù kọlẹ̀ ìyára. Àtọ́nà ẹkú ká àmúlò gbogbo láti ní Ṣẹ́wọ́n. Àwọn tèmi ìdílé ní kọ́ rẹ́sì. Ó wà ní dọ́là rẹ̀ yìí. Wọ́n rẹ̀ yìí àkàrọ̀. Àtìkọ́ méjèlá. Fọ́tọ́jọ́ Andọ́rẹ́sì. Ọmọ látúmọ̀sí. Dédé wá sí ìwò ní ẹ̀kọ́ mi dára ní. Àti Ṣẹ́wọ́n. Local government. Principal. Ọ̀rọ̀ ẹgbẹ́ Adébọ́lá ní àkíhùn. Rọ́dà mi, àkíhùn, Démọ́lá mi. Ìgbèdé. Ọlátúnjí, Akim. Ọ̀gá tèmi nìyẹn o. Ọlátúnjí Akimu mi mo jẹ mo jẹ. Inú owó Ọlátúnjí o. Ó wà nígbàlá rẹ̀ yìí. Akimu Ọlátúnjí. Ìgbà tí mo tẹ̀lé o, á dára. Ìgbà tí mo tẹ̀lé o, á dára. Olúbàdàn yìí o, á dára. Mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ fámìlì. Ọlọ́run bàbá o, á dára. Ó gbàdúrà.
lọ́wọ́ àfàtà.